Fi ìdùnnú àti ayọ̀
Awa fe kolongo ni fi awon na amen ki won omo subu lai lai amen ola ti to bi annabi wa muhammad sallallahu alaihi wasallam awa jo fi sura mewa mewa afi sala karija ko fun won karija ko olon ko wala annabi wa muhammad sallallahu alaihi wasallam ko nti ji apada si lai da olon ni fi kan yin amen ati wa haniyan o nkan ko ni ti imale ma o amina aye ti ma ni yen o won tun ma wa ma ni giga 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 amina ala nabi wa muhammad sallallahu alaihi wasallam won to fe na ka si won na ka gbe pe to ba fi ka to na si eyan ka to na yen awon mejeji gbogbo yoku ati owo yoku atese odo re ni won lo ni kan re o eh eh awa bi ina deina na ka bi ja ko awa to wa ke leyin ta ba pari e na ina deina ye ye ko yi o pe ibere re adura ni o na sugbe pe lo pari e o allahu akbar be lo ti wa ma e be yan ba si fe eyan aye kaina dena fun to wallahi awa seina dena leyin adura ta ba koko se na oro ti e na o loju tu amen iwo no ni pare maye lara amen ani iwo pelu olohun ni da ku amen e wa je ka sa adura ti won yin la koko bismillahirrahmanirrahim laqad ja'akum rasulun min anfusikum عزيزني عليه ما أنيتم عريزني عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا ألم تر كيف فعل أبوك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تذليل وأرسل عليهم سرا أبابيل ترميهم بحجارة من سجيل وجعله كعصف مأكول فإن تولوا إلا في قريش إلا فيهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف فإن تولوا أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يقدر على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراؤون ويمنعون المعروف فإن تولوا إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر فإن تولوا قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين فإن تولوا إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا فإن تولوا تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد فإن تولوا قل هو الله أحد الله صمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد فإن تولوا قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب
ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد فإن تولوا قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والنار فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم بسم الله الرحمن الرحيم إنا آتيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر إن شانئك هو الأبتر نسي كما نعم أين الديالوجو الله wọ́n ẹ̀bá wà ní àwọn ọmọ tí ó ma di ohun tọ́ta kókó sórí tọ́ta kókó wọ́n ìbá wà ní àwọn ọmọ tí ó ma fi ẹrí etí kò sì sánfà ní kankan ń bẹ̀ ọlọ́run ó di kẹ́ni yìí ó mú ẹgbẹ̀rẹ̀ àwọn ọmọ yìí ó ẹdákun tó yọ ọlọ́run jẹ̀má ẹbá mi sàlámù nàṣẹ́rà àtọ́fà àwọn bàbá yẹn bisimilaramanirahim alamu nàṣẹ́rà alakasudara kọ́dánà nkàwézara alẹ́dí ọkọ̀ nàzàrà wọ́fàánà alakazikira wa iná máa lọ sírí yusra iná máa lọ sírí yusra fàyíná fara tàfà nsọ wa ilá rọ̀bí ká marika pàmìnà. Bá aláàjì wa Yusu 20,000 naira ọlọ́run ṣàánú wọn ọlọ́run ó dúró tì wọ́n ọlọ́run náà bíi wà Muhammad tọ́ àdúrà láwá ṣe bí máa ṣe àlọ́. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ما شاء الله وفي أنفسكم أفلا تبصرون إبراهيم أنا كنت موعد وهو ẹgbẹ̀rẹ̀ àwọn ọmọ náà o ẹgbẹ̀rẹ̀ wọn o ẹgbẹ̀rẹ̀ wọn o ọ̀làdà haúdà. wàlẹ̀ kú wọ́tà ilẹ̀ bílẹ̀ ìlàlẹ̀ ìlàlẹ̀. wà fi àwọn fún sí kó àfàlà tó bọ̀ sí rọ. الذين ينفقون في سراء وضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين الذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسكم ذكروا الله فاستغفروا لذنوبهم
ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون. الذين ينفقون في سراء. الحمد لله. Pẹ̀lú ògùn Ọlọ́run kó tó di ọdún tí pọ̀ láti kí rẹ yóò ti pọ̀. Àmì. Láhàúlà wà láàkú wátà. Ilà bílá ilà àlìyé làbí. Àbí Ọlọ́run àwọn ìyá wa tí wọ́n ń jókòó lọ́ọ̀kan yìí Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Àmì. Àdúrà kan náà ni mo ṣe fún yín. Ọlọ́run. Kí n tó ṣe ẹsẹ̀ àmì lẹ́ẹ̀mẹta. Àdúrà náà ni pé ẹ jèrè àwọn ọmọ yín o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ànábì wa Muhammad. Lẹ́yìn náà, Ọlọ́run fúnra ara rẹ̀ wá màmá fẹ́ràn àwọn. Ààyè tá a wà lẹ́nu yìí, owó ńlá ńlá tẹ̀ ná, ọjà sí pé bẹ́ẹ̀ ṣe ń na gbogbo ìgbà náà nìyẹn lójú ọmọ yín lára. الذين ينفقون في السراء والضراء. الذين ينفقون في السراء والضراء. والكاظمين الغيظ. والعافين عن الناس. والعافين عن الناس. والله يحب المحسنين. Ọlọ́run ní àwọn ẹni tí wọ́n ná owó wọn. Fi sọ̀rọ̀ ì. Nígbà tí inú wọn bá ń dùn wọ́n náwó.
ينفقون في سرائي ينفقون في سرائي الذين ينفقون في سرائي
وللكاظمين الغيظ الله أكبر والعافين عن الناس والله يحب المحسنين mi olorun oba yo hipol musinin mo fera awon eyan re eni re da laarin wa o eni re olorun lo fera ko na wo bo ba je ni re ko ba je ni re ya yewo eh alladina fa'alu fa en to le yin ri o fowo to pe se ni re ni olo to e ba je n gbedu ko yin eni iwo le ni re الله أكبر والله يحب المحسنين قالوا نبي الله مهتنا وينيري أما توبا سدادا والله يحب المحسنين أما كتوا جايوا لا تدعو الله موسيساني دي تبقى مبوي ويا تبقى وكسورة فون báyé ó se máa rí lọ náà ní rí báyé se fẹ́ dà náà ní ń dà yìí èyí tó ń fi wá láyà balẹ̀ nírú àwọn ọmọkùnrin wọn wọ̀nyí àwọn ọ̀dọ́ tọ́jẹ́ kọ́lọ́hún taari wọn sójú ọ̀nà àtọ́lọ́hún orí ayé ti bàjẹ́ àwa náà la sì bàjẹ́ a sì lè dá tó ṣe àtibọ́lọ́ mọ́ba tó ń kẹ́sì ayé ti bàjẹ́ ظهر الفساد في البر والبحر ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس الله ليذيقوا بعد الذي عملوا لعلهم يرجعون الله نيبا جيبوك يوكودو ọgbàlé ògbòkò ìbàjẹ́ ti tàká àkiri àdúgbò tó jẹ́ pé àwọ̀ arẹ́ nìkan kan tó mọ́mọ́ zọ́rọ̀ ìfàsádù fílbárì wàlbárì gbé àbàjẹ́ gbòkè tó gbòdò tó gbalé jẹ́ tó gbòkò jẹ́ bímá kásábàt àyíní náà sí ọlọ́ni kì í sọ owó èmi ọlọ́run o ọwọ́ mi kọ́ ló ti wá o bẹ́ẹ̀ bá ń sàdúrà nísìnyí ẹ̀mọ́nú àdúrà tẹ́ẹ̀sẹ̀ sàhárà alfasádù fìlbárì wàlbárì zọ́rọ̀ alfasádù fìlbárì wàlbárì bímá kásábàtà àìdìnnà bímá kásábàtà àìdìnnà sí ọlọ́ni látọwọ́ ẹ̀yìn èèyàn náà ló ti wá o ìbàjẹ́ tó gbalẹ̀ tó gbogbo yẹn ọwọ́ yín ni bímá kásábàtà àìdìnnà àdúgbò tá a wá wà yín náà wá ni a ti rí àwọn èèyàn gidi báyìí bẹ́ẹ̀ ni ẹ̀rí bọ́lọ̀ ló lè tún ṣe ara balẹ̀ ẹ̀rí àwọn àkòsí tọ́jàràn balẹ̀ jà wẹ̀ lọ ẹlòmíì burú ju àjẹ́ ọ̀tà lọ níbi àwà yìí ṣùgbọ́n àwẹ̀ rọ̀ àwẹ̀ ló mú ajẹ́ ń tu báyìí àwẹ̀ ni ìwọ náà sì jẹ́rìí ara rẹ pé tí ìbá sá àwẹ̀ àbà ẹnìkan lè bá mi báyìí. kùtà lọ àti ló máa arọ mọ́rọ́ gbogbo àlẹ́yìnkùn. gbogbo ẹ̀yìn ọ̀dọ́ tẹ ṣẹ̀ṣẹ̀ dìde ẹ lọ rèé múra bẹ ẹ bá mọ̀ pé ìsìláàmù lẹ fẹ́ ṣe ẹ gbìyànjú ẹ kẹ ẹ sì mú dání ẹ má tẹ̀lé àwọn ìlànà kan tó lè mú yín sìnà torí bẹ́ẹ̀ bá ti sìnà láti bẹ́ẹ̀ ti sìnà láíláí nìyẹn kò sí ìpadà ń bẹ̀ mọ́. kò lè ta ọ́nà àti ló máa rọ́mọ́rọ́ gbogbo alẹ́ ikọ̀. ọlọ́run ní ìwà ní muhammad kò lè ta ọ́nà ẹjù ọwọ́ ilé yẹ́dì báyìí sí òjíṣẹ́ ńlá muhammad ó sọ pé sallallahu alayhi wa sallam kúlì tààlà ọlọ́niwà ní muhammad pé àwọn èèyàn rẹ pé àwọn àlèhùmà rẹ kúlì tààlà
Wàbí lùwálì dẹ́yìn ní ìhìsánà. Ọlọ́ni ẹ̀ṣẹ̀ dáadáa sáwọn òbí yín méjèèjì. Wàbí lùwálì dẹ́yìn ní ìhìsánà. Ìyá rẹ̀ wá gbá bàbá rẹ̀ lé. Ọmọ àlùbáríkà. Bí Ibrahim ọba jọ́ máa lùbáríkà, ẹ dákun. Àwọn bàbá tó bí wọn ò ní jáde lómi. Wọ́n á lọ ẹsẹ̀ wá lọ kí bàbá àti ìyá. Wàbí lùwálì dẹ́yìn ní ìhìsánà. Ọlọ́ni ò fi kejì ni pé Ọlọ́ni ní kì í bá ṣe pé àwọn bàbá yín wọn ó jí láàárọ̀, wọn
Alaji ẹ ma bínú. Ẹ wọlá Amaka. Ẹ wọlá Amaka.
ولا مدينة ولا سفا ولا مريوة أجار أزوادي أمي زمزمي إذا كنت لك في بيه يعني هو لسي باكو مرا أدو الفارج لا تفنا وطاتي أبيبا دالي ودي تنعي لاي مولاني كان بني يهومي إذا ولي ما بني زوم سيقول لك أنا أقول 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 لك ولا تقرب الفواحش كان يبقى في ماكي كان بلا بدا مبايا ومي لوكو والله تالله بالله الذي لا إله إلا هو قلت ماما ولكيرو ما الله أكبر قم بأوي ما nítorí pọ́rọ̀ rẹ̀ ti di àbá àmàṣúra atẹ́gùn ti gbé àlámàrí ẹ̀ lọ gbogbo ohun tí ó kìí láyé ẹni tó bá ìyàwó ẹ̀ lò pọ̀ ohun ẹni ìyàwó ẹni tó bá lò pọ̀ ohun ẹni tó lọ bá ìyàwó ẹ̀ lò pọ̀ ohun ló ní gbogbo ẹ̀ àwọn èèyàn ní tó bá tú bá ń kọ́sà nígbà ló ti fẹ́ tú tó bá fẹ́ tú bá yóò wá lọ́pọ̀ pọ̀ ìyàwó rẹ̀ bí ọba tú bá yóò kọ́ lọ sọ́dọ̀ ẹni tó bá ìyàwó rẹ̀ lásìkò mo súnmọ́ ìyàwó rẹ̀ tó bá lẹ́sẹ̀ wá lọ tú bá lọ́dọ̀ lọ. ṣé yóò sì lẹ́nu pé mo bá ìyàwó rẹ̀ sùn yóò sọ pé ìmọ̀ọ́mà ó ṣe ọmọ o èmi ọmọ o ó ṣe sì ni èmi ọmọ o ẹ̀yin ọmọ kéèké sí ẹ lójú tí o kéèyàn lọ bá yẹn pé mo bá ìyàwó rẹ̀ ẹgbọ́ àbá sọ̀rọ̀ ọ̀rùn ọ̀rọ̀ ọ̀rùn nítorí pé tó bá ti ẹ̀kúnlẹ̀ pé òun bẹ̀bẹ̀ bíà wọ́n máa bá ìyàwó yín sùn àwọn tí wọ́n nà pa síbẹ̀. Gbogbo tó bá jẹ́ wà àbàjẹ́ àgbọ̀rọ̀ sí nbẹ̀. Máa sọ̀rọ̀ mi ni wà máa bá tọ́ náà. Èwo ló tún kà? Wàlá takùtù ló náwó sàlẹ̀ tí arámà lóhùn ilá abilẹ̀ ákì. Ẹ gbọ́dọ̀ pààyàn tí ó pààyàn o. Ẹni tí ó pààyàn ẹ gbọ́dọ̀ pa o. Wọ́n ń pariwo pé olè ó ń sáré bọ̀ ìwọ́ wa ti mú àdá lọ́wọ́ àbọ̀ máa ké lọ́wọ́ lọ bá gbèlú àdójí bírèkì ló bá sì ṣe bẹ́ẹ̀ ló kú. Wà náà tọkùtù ló ń lábú sálẹ̀ tí ara máa ń lọ ìlà abilẹ̀ hàkì. Ọlọ́run ẹ gbọ́dọ̀ ẹ̀mí tí ọba pààyàn ẹ gbọ́dọ̀ pa o. Lálikún wàsọ́kún. Mo ti kúrò mbẹ. Wàlá tọkùtù ló ń lábú sálẹ̀ tí ara máa ń lọ. Ìlà abilẹ̀ hàkì. Ọlọ́run ẹni ọba pa náà láti sọ pé lórílẹ̀-èdè ta wà yìí. Àbẹ̀ ọlọ́run ìwọ lọba tó yọnu sí gbogbo nǹkan tá a lérò pé o fẹ́ bínú tó sì yọnu sí ọlọ́run yọnu sí wa ní nàìjíríà o. Ọlọ́run yọnu sí wa nàìjíríà o. Nàìjíríà ni wọ́n ti pààyàn wọ́n ṣe àwọn lọ́ọ̀yà fún àwọn èèyàn méjì tí àlùjánà wọn ò sú ọ̀ lọ́ọ̀yà jẹ́ kan ọkọ kó náà má fẹ̀mí sí àjẹ́nà rárá. Adájọ́ ni ẹlẹ́ẹ̀kejì. Àwọn èèyàn méjì tálùjọ́ náà wò sú ọlọ́dọ̀ ọlọ́run. Lọ́ọ̀yà lálákọ̀ọ́kọ́ adájọ́ lẹ́lẹ́ẹ̀kejì. Àbẹ̀yí tó bá bẹ̀rù ọlọ́run. Àbẹ̀yí tó bá bẹ̀rù ọlọ́run ṣiṣẹ́ méjèèjì. Ṣùgbọ́n ká yí nǹkan padà. Ó mọ̀ pé lágbájá ló pa tàmàdò. Wọ́n wá sọ fún ọ wá ní àfẹ́mí rẹ balẹ̀. Ẹmí rẹ balẹ̀ ẹbí rí ẹjọ́ láti rò ó. Ó sì wá wọ́nà ẹni ọ̀pá àyàn olóhùn kọ́ lọ pa. Ó ní wọ́n provoke ẹ̀. Wọ́n wá ìwà àtàkùtù ló ń lọ́bù sálẹ̀ tí ara máa ń lọ. Ìlà abilẹ̀ hàkì. Ó bá pẹ́ lórí ìṣẹ̀rí Islam ni. Ó wúwo púpọ̀ ní ọdún àkọ́kọ́ tí mo kọ́kọ́ lọ sàràfá a wà ní Madina 1970
awa ni madina otutu odun na lagbara pupo o da ti ta ba fe mu a ma se lori ina bayi la ma ku lori ina Allah ka to gbe kale tan yo ti tutu Allah akbar awa mu ti tan jo na mo je je lo ma sra si gbogbo ero lo e ma be ro se ri ni maka gbogbo ero lo an lo giri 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 so awon larubawa kan won wa bere si tari eyan won tari eyan won ti gbagbe pe ilu ofin la won wa Allah ne ba tari eyan won wa se si lo tari baba kan baba mba subulu le o subulu le won gbe baba yen laarin bi iseju meta si merin baba yen ku laye Allah ni madina ni o Allah akbar lese kese eni o subu yen bo se subu eni do ti subu won ti mu photo re jade gedegbe pe o lo tari eni to tari subu fatara ti ka to won a pada wa mu photo e jade won si arrest eni to tari e mo are ti no tari e to tari yan o ayi la la lo o ko to di alasari adajo ti se case eni o tari e o ti dara ki won be lori Allah o mama ti mo da alasari ba se ku mo do la ti na be ro se jade na ni gugu yan jade la bari ni a pa le ma lo ni waju masalasi aye ti wa nbe ko boro si moto kankan be lafa to awari piko buka awon ti pa yen yen won joko sinu moto ti a ko idada ni Allah jo jo ina de du gba won be se ni won se wa announcement fun a pe eni to tari agbalagba kan subu ko mi gbe ni nanu e don si ti ku Allah o la be pa yi o idajo re ni o won ajo ni wallahi won di aso mo loju Allah won ko je ti opo wa ori won wa pada di aso mo loju won wa ni ko kunle o si na orun re si waju awon ti be yan lori yen ngba to jade ninu moto bo se bele pin ninu moto pelu da lowo owo be nikan orin lo orin bo rin ti orin ko koja lo lekeji o be ori mi Allah ori si bere ti jo lo nle Allah eje ti bere ti ya Allah ya eje yin awon moto olomi letekete yen ti bere ti fo ile won ti bere ti fo ile le se pe laarin se mewa ti kini ese le enikan ko le ya mi ni apa yan le wala taqtulun nafsallati haramallahu illa bilhaqi eni o gbe pa lori ba yan nu ile Nigeria bi to pa yan ebi en so pe ko pa yan ko la wa to ro ala wa si se ba se ma wa lo lo nanu Allah akbar a si ma to ro ni janna ansa adura kan lowo lori lede ni ti adura ti o le gba ni o e ma ba won se o adura olohun ba wa tun Nigeria se adura ti o ni gba ni o adura ti o le gba ni o adura ta le se ni pe olohun tun o se ko temi na se wala taqtulun nafsallati haramallahu illa bilhaqi zalikum wasaqum Allah nabi Allah ko se wa si yen fun yin la la ko takiluna ajori yin o pe o la la ko takiluna boya ori yin o pe fe ti mo so yin inna adi tadhkiratun kanati ta fe se fun ra wa ni e ni odo e ma sare po o sare kari e ma sare kari e du odo olohun e du odo olohun e du odo olohun
nítorí pé ọba tó dá wa lúfẹ́ àtàlà àtìlẹ́m wọ́jọ́fọ́tọ́sọ àti gbé kálámù òkè yínkì sì fi gbẹ padà àbí yínkì tá a fi kálámù bọ̀ padà ó ti gbẹ kálámù pàápàá àti kán a ti parí ọ̀rọ̀ kálukú wa kó tó dàsìkò yìí ẹ̀yẹ adúró ni tọ́lọ́mbá fún wa ẹ̀yẹ adúró sáàyè tọ́lọ́mbá fi wá sí kámọ́pàá fẹ́ sẹ́kùrú ẹ̀wúrú òsì lọ́dọ̀ ọlọ́run àti ọlọ́wọ́ àti ọ̀rọ̀sùlà àwẹ̀ tá a gbà yìí ọlọ́run má ṣe lágbàmọ́ fún wa gbogbo wa tá a gbà àwẹ̀ ẹ dákun ẹ má jẹ́ àwẹ̀ wa ó bàjẹ́ wàlá túbú ti ló àmàlà kan má sọ̀rọ̀ ẹ̀yìn má látúbú ti ló àmàlà kan má ṣe yẹ̀yẹ́ látúbú ti ló àmàlà kan má bá yẹn ló kọjẹ́ wàlá túbú ti ló àmàlà kan má dìtẹ̀ èèyàn látúbú ti ló àmàlà kan má ṣe bàjẹ́ èèyàn wàlá túbú ti ló àmàlà kan iṣẹ́ wa ò ní bàjẹ́ o àmì iṣẹ́ wa ò ní bàjẹ́ o àmì àwa náà kọ́ sí dáadáa báyìí iná ti yìnyín tẹ̀sí kẹrọ tó ọmọ ń ṣe àtàkọ́lá ilá rabbi sẹ́bi ilá nísìnyí jama àjíwá ibrahim I be good náà ó ní ó pé ọdún mẹ́wàá gérége lénìí tóun fẹ́ yàwó ẹwàá bèrè lọ rẹ̀ pé ṣé ó tún fẹ́ tún ìyàwó yẹn ṣe lónìí ni ọkọ̀ tún mi gbé wọ́n fẹ́ fi dúpẹ́ ni wọ́n fẹ́ fi dúpẹ́ ni àtúntún máa ṣe pé yóò tún ìyàwó yẹn ṣe lónìí rárá wọ́n fẹ́ dúpẹ́ ni torí tó bá yẹ yóò tún ìyàwó yẹn ṣe lónìí a sọ fún epo èrò tó wá sí pé kẹ́nìkan kọ́ má lọ rí kankan o bẹ́ẹ̀ni wọ́n ń gbóúnjẹ ìyàwó bọ́ o alákùnmọ́lá ó túbà ọdún mẹ́wàá ò ti expire lénìí ẹja tún mí ìpele ni ṣé wọ lọ́wọ́ àgbẹ̀ ẹ̀yìn ọ̀pẹ̀ a sì gbowó kútùbà tí ò sojú rẹ ó sojì tí ò sojú rẹ eléyìí ó sojú wa lọ́dún mẹ́wàá ò sojú wa ájì ibrahim gbogbo èrè tó rí láàrin ọdún mẹ́wàá sásìkò yìí ọlọ́run ní bí ọ̀pá ní ọ̀rẹ́ ẹ̀yà ọmọ wájú ọ̀rẹ́ wá dúpẹ́ káàdì ìfọ́fọ́ ní nígbà tá à ń ṣe lẹ́kítọ̀ lọ́wọ́ láti wá dúdú ni wọ́n wọlé ẹ̀yà wá sálámà sí bàbá ẹ̀yà gbogbo ohun tó bá tẹ́ ná. ọlọ́run ọwọ́ lánàbí wa muhammad ìyàwó ti bímọ ó tó ti bẹ́ẹ̀ ni ó ti bímọ tó ìbejì mọ̀gbọ́ ó ti bí mẹ́ta láàrin ọdún mẹ́wàá ọ̀yára pọ̀ olúwa o ọ̀yára pọ̀ ọ̀yára o ṣe wà lájà láàrin òní ìbàjẹ́ òfun ọlọ́mọ mẹ́ta láàrin ọdún mẹ́wàá ọlọ́run ní pa àwọn ọmọ náà mọ́ wa lọ́wọ́ ó ní àlùbáríkà o àwọn ọmọ ẹ̀gbọ́n wa lálùbáríkà ẹ jèrè wọn wàhálà yìí ò ní já sásán wàhálà yìí ò ní já sásán láti tóbi ànábì wa muhammad ọlọ́run ẹ dákun pẹ̀lú bí wọ́n ṣe tẹ́wọ́ ẹ bá mi ṣe fatia lórí owó tí wọ́n tẹ̀wọ́ ọlọ́kọ̀ wọlé ànábì muhammad ọlọ́run àlẹyìn wa sọlá ìdàpọ̀ mi mẹ́ta ṣe láàrin ajáwa ibrahim àti ajáwa alátúndára wa mímọ́ta ṣe láàrin ọdún mẹ́wàá sásìkò yìí ọyá ibrahim wà bọ̀ ìyàwó rẹ̀ lọ́wọ́ bọ̀lọ́wọ́ àtúntún bá kàṣẹ́ bọ̀lọ́wọ́ bọ̀lọ́wọ́ ẹrù pé nílà ń ṣe ní fatia ẹwà abánké fatia báhùn ọlọ́kọ́ wo lànàbí wa muhammad sọlọ́lọ́ ìdùnnú ni kẹ́ ẹ máa bá pàdé o ìdùnnú lẹ́ ẹ̀ máa rí o lànàbí wa muhammad بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين
إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين